abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo hun mi ipo lo wa to ti gbo emi soro bi woli aje re adije loruko jesu mo he gbo iwa iranse gbogbo agbara ti je ko saseti loruko jesu agbara yan ma dasan oh he gbogbo emi promise and faith ko faye sile oh he gbogbo agbara ti ojo sase oya jade oh he anu adije saye oh he o ma dara fun o oh he be bi ori oh he jesu oluwa wa oh mi oruko mi o yi pada ko seri yin na ni Dr. SMO Mustafa JP Baba Shebi Oba lati jo Seed of Christ Holy Church Land of Reality ti ori yo wa ni Baremu Idiobi Airport area ni Ibadan Gbogbo mo so fire, mo fire cruise, mo ti ya. Ina la toke ma jo gbogbo. Lorukọ Jesu. Olorun apostle, Dr. SMO Mustafa JP, Baba Shebi Oba Shetan, lati fina yanju oro re, iwo sati ma bo. Inu ogbo ma se ku aboju ba ise agbara ti Jesu tawo Baba Shebi Oba Apostle SMO Mustafa JP se o. Ogbo ma se for Christ, fire for fire. Latojo Monday 25, the Friday the 29th of October, Glory Mama Anglican Grammar School. Logo Masha, the night on the Yoti Majo, why you nipple you when you're wrong? Why you want to do you call? Mag Bebo, yes, you did that said war. A Rotia Ganga Lopez, so that he knows what you if I said your long glory, Apostle Doctor SMO Mustafa Jebi Baba Shebiaba at the Boros Yolo Rualai, Latago Merino, let me say to select my bere. The Anglican Grammar School along the Woman Shay Lori Road, Starlight Junction. Side NPC logo mosho iwo gangan le ri kan ma bo olorun alaanu julo olorun ofe ti o yi pada agbeyiga egba ope wa loruko jesu gbadura iwo iranse yi gbogbo agbara ti mo nbo irin ajo oju ala to mo ndi ogo re ku loruko jesu agbara ye ko dasan amen jesu oluwa wa amen e ka bo si abalala brojide apostle God bless you. Amen, sir. Eba me wa lati o wa nbe. So, apostle. Yes. To fi ma jotan lati egbe fun mi. Ati pen dosin meta te ni ki fi ma ko awon oro amoran yin le. Jota ti kun o pen na si ti jotan. Ibi te tin moro na ko ni gbe o. Ah, mi Jesus. Ala akoko yi o ni agbara o. We re gadara larobo le. Toju aye teni ba pade loju ala o ni agbara. Tori wi pe olodi ori na buje ni. Oni ko fi on le. Afi gba ton to be pe oda won fun olonje sa fi mi le na ibi on lo taji si sa ah loju ala e be ni sir olode ori buje oni afi ki gba ton to ni ko fun lo on fun lonje lo to fi sile ah o ma gbadura gidigidi ti eni keni ba lala ti olode ori ba buje ni oju ala emi kan won fe ran si irin ajo e en ti ode ori se ko ki mo ti se opolopo igba opolopo awon eyan ma dawo de ti won expect ti won de money pa e won kan ma se ni aye ni akoko to ko se tori pe emi kan ti wo aye won sugbon solution wa fun tori ko so pe ohun o fo lo nje loju ala o de fi sile nitori na ko lo lati wa awon eyan ti o ma se tore anu fun bi e to ba ni ode ori be ta ma ti le gba lowo e ogun se loruko Jesu ogun aye o ni bori e amen e ba won telomi ranse lala o pe igi coffee ti won ge lule pelu eso o lo nde toju e oni bi to won toju e si apa kan gbe apa kan de tin wu olohun wa gbe jade pe je nlo tun kini igbin ṣugbọn bi to tin gbe lo lati sise ohun ogbin na olohun mo nkan to koko lowo ohun ibe lo taji si sa o wa taji be ni sa now iru eni be atuse ise to e ko se niyan bi dokita abi ko je bi woli abi ko je bi awon ti o ma tu aye niyan se iru ra jo be lo ye ki orin ko so won ase olorun ki won to sona sugbon ko wa gbadura fun aseyori e mo pe coffee ti won ti ge to tun toju e to de se kini o
o de tun pada bere si soji to tun bere si se daada e de mo pe coffee ko se igi ti won ma nlo ti an ba ge eyan ma ngbe ni so to ba ge coffee ko ye ko ye mo so olodun fun ni agbara ti emi iye to ba le gbadura fun itoni lodo awon aranse olodun loruko Jesu ile ro na se fo ba won ja bele kan si eleyi so pe eh oga on ko awon lo si oko agbado nibi ta awon tin ya agbado yen oni bi awon okunrin meta ti yo sawon niyan pe ta lo ran yin se pe te wa mo bi agbado lule nbi oni boga awon se yoju si won niyan oga awon ati awon okunrin meta yi oro yi na nfa ti ohun fi taji soju aye okay ko ma tele yan fun irin ajo kirin ajo nitori pe ina jo kan ma da bi ina je to ma logo ni waju e enikan lo ma mo lo agent to julo tori bo ga re lori agent to julo to ba ba lo o ma ba embarrassment bo lati be tori na ko ke sara lati ro si ire ajo ai modi loruko di ogun aye o ne bori e abe gbadura fun iwa yan pe to ngbo mi ni oruko oluwa gbogbo alaba mi ti ma ko ba ire ajo eniyan loruko jesu eje odo abdo o ya ko pare amen eran ogo asemo lara amen yesu oluwa wa amen olorun mustafa ni o lalabaro wa sore imajesi kile oni o potosu olorun gbogbo eniyan e gba ohun mi mo soro bi woli isaye e ogun ti ja ni eran ta ti bi o ogun yen o ne bori e amen iwo lo ba bori ogun na amen wa de se bi oba amen yesu oluwa wa amen loruko oluwa wa ara nu ba amen a mo fe ko fara bale lati gboro yi oluwa lo ran mi si o ise pataki la fi ran mi si o eyan biyamo e joko dada e gbo mi e ji awon omo to nsun e ja jo gbadura e si won leti lati gbo oro imoran tori pe ojo iwaju re ati ti awon omo re o se pataki e gbo awon kan be ti oluwa ran mi si ti o de je wipe dandan ni ki nje ise na ise ta ran mi de o ni mo nje fun o oluwa lo fe gbe awon eniyan dide e gbo mi dada awon ta ba fe lo mi lati gbe dide awon na gboro mura lati gboro se awon imoran ati alakale ti oluwa ba to mi e gbo igboran saju eboru lo ife ti sile o si saju orago bi eniyan ba gbo itonlodo oluwa iru won ma ni aseyori mo ma nkede nigba gbogbo pe ti ogun ba nja obi ti obi o ba ja ogun yen ni ajaye ti o ba ja ogun yen ni ajasegun ah won ma nje iru ogun be ku fun awon omo omo to wa bere nbe ibi ti obi ba jagode lomo ti bere idi niyan ti gbogbo awon obi de lati mura lati gbadura e gbo mo mi ati dade yin te la koja ma wo boye le sami yin te la koja toju yiri ah iru idamu be ko ni to so omo yin amen iru isoro ati la koja be se wa no ti dara laanu awon omo yin o ni experience e amen mommy ati daddy awon omo yin gangan ni ojo la re wa gbo mi dada an gbadua to ni agbara lowo mo ni ka toju omi ta fi gbadua si lowo lowo a mo ti bere adua lati jeta o di otun la ka to pari e mommy e gbadua je dada eyin odo e gba daddy e gba eyin ati mi e gba dada wo so ori ojo la re o se pataki awon agbara to de mo ba te eyan je mo ma so ba won yan pe 25% je latoju ala ni mo kan de ku ni latoju ala lo ti mo wa 25% e ti awon obi re to je ku iyen fun e to ti born again so wa ni 50% yen owo ara re lo ku to fi fa so iwo to ni 50% o le segun 25 o de le segun 25 ama to ba fi ara re fu adura opopolopo edaniyan ni 25 plus 25 won to je 50
o pada ma bori won wa gburogo amọ goyan ki ta won lowo ṣugbọn mo wa gbadura gbogbo iwo ton gburogo yi ogo iba te won lowo oluwa ni ki gbadura yi ni ogbo ma so leni a ma gbadura yen gidi gidi a ma gba to je wi pe gbogbo to ti je loju ala iwo to ba ti je ori loju ala alabajo ti se ran loke to wale o n wa ona o rona dide oluwa lo mi se asale oni to ba wa gbogbo ma so ta ba ran mi se o ja pade ma je ki on ko ki o di olowo gbo mi dada gbogbo to ba fe dide to ba fe je eyan oni mara ti wa legbe won ko ni fe kan lo yo ma so to fi ni lo ta ba ti le bori e lati ma je ko lo o ku sowo e orun temi mo ta le we ni pa temi pe mo se won ti mo le se o mi yi a ma gbadura si gidi gidi a de ma se leyi fun ojo marun gbako bi oluwa ti wi ni aro sunday ni oru efe to wa lati mu omi na ito ti je loju orun ati loju aye loruko jesu orun ma baje ara mi si opolopo eniyan sugbon to ba wa lara awon ta ara mi si ta ba ti denu adura o ma gbadura yen gidi gidi to ba je po ri joko lo wa o gba to ba wa lori duro o gba sori ogun to japu ogboro sego e o je mo pe Joshua Olorun fi awon orilede bi ogun won parapo won wa ba orilede Israel to ton kankan won ba won jago Olorun be fi won le lowo o de segun wa sele ye sele nu we Joshua ni oriko kala se ri gba to de ese 22 ire won si mu okan mi nigba ti mo nka e ka jade kilo sele koko enikan ninu awon manaki gbogbo awon manaki patapata o de run won o run awon orilede yes ni ile awon ma israeli yes bi ko se ni gaza o fi gaza nle yes ni gaza o fi gaza yes ati gaza ni azodu yes at o fi gaza nle o fi azodu nle awon meta to fi nle niyan awon orilede yen lo wa nyo awon ma israeli lenu lone awon gaza awon lo daye won lamu ti o je ki won ne ibadun ota wa Israeli ka tori pe won se mistake lati se ogun na ni asewole mommy ati daddy ta ba le ja ja sego ki ogun yan wole ha aje pe o ku sowo re mommy bi be ni pe run dudu no ma sise run fufun se le ma gbadura togun ase tori gba ti run fufun ba de awon mo ile file awon mo na ni yo le ran yin lowo e je mo pe omo ton fun lo je bayi yo papa fun olon je lojo ola sugbon to ba le gbadura enikan ni ka sa ti tomo ni ai mo ya omo tato to je pe bon se tomo to iwe won certificate won won ri fi si se gidi di pa to gun ti se la ti gboro gbadura so ri mo to ba wa logbo mo so o ti wa se o ri se ja pade ni asale o se ti o te olorun ja pade hey o ti je gbese ja pade oluba lorun mi o de ni awon ise pataki ti agboro se ma gbagbe pe oni ni so yi ma wa si apatan eni ba ni ti lati fi gbo ki o gbo ohun ti emi so fun awon ijo won to wo mi lori afefe e mura ka jo gbadura lori Facebook e si ai ka won eyan jo gbadura tori gbadura lo gba agbara o ki gba e gbo mi dada to ba gbo mi lori radio imi to ba ti gbo mi mura bayi afe wo mo ma je ko adura iwo to ba wa lori television e ja mura ta jo gbadura ko ni le dara fun eniyan oluwa lo ran mi oro de fe jade owo olorun be lara mi lati gba o lowo afuje oju ala atoju aye e bo to ti je afẹ ti jade o ku sowo e ja di amori afẹ gbadura gbogbo mo so fire for fire cross it o ti ya agbera ina la toke ma jo bo loruko jesu olorun apostle doctor ezemo mustafa jemi baba se bi oba se tan lati fina yanju oro re iwo sa ti ma bo inu ogbo mo se ko amoju ba ise agbara ti jesu tawo baba se bi oba apostle ezemo mustafa jemi se o ogbo mo se for christ fire for fire katojo monday 25 the friday the 29th of October glory papa anglican grammar school logo mo so ni na ejo ninu yo ti ma jo ogun aye oni mojimo eyan ru ogun aye won
ni won doju ko ma gbebo jesu ti deseduo oro ti e gangan lo fe so de ninu soji yi o ni pase ti olorun glory apostle doctor smo mustafa jebi baba sebi baba atopo ran si olorun alaye latago merin ro le mi se itu sile ti ma bere ni anglican grammar school along the womosho ilorin ro starlight junction beside nnpc lo womosho iwo gangan le ri kan ma bo e ba mi korin Gigi Moji O Baba Mo wa fa pe fun o Mo fun la yo Moji la yo Mo wa yin a lo mo Gigi Moji O Gigi Moji O Baba Mo wa fa pe fun o Mo fun la yo Oh,
fire sister mo fi sore gbogbo ti mo ti je lojo loju ala ti mo ti je to de possible lara loru ko ori ajo de du o ogo jesu ogo jesu ogo jesu to man sele ni ojo Friday lagu mejila o wa lo ni bakan na loruko Jesu e ori anugba e ori anugba bakan na ipade wa ni olodo ago meta si ago mefa ni one ati ola loruko Jesu ogo re ma jade e gbo en jo pe ko mo ri eto egba mo gbadura loruko Jesu orun ma bawi ni apete iso oru akase o wa ni one e mo gbagbe o akanse iso oru ni e wa gbo mi gbogbo ogun oru to lo ni meke loruko Jesu oru ma dana so oru ma dana so oru ma dana so e da fun o wa wa ni ogbomoso ati agbegbe re gbo mi dada ma je ki o ko un ki o da duro ma ba won ko ni e pe o ni ni final ogun aye mi ogun agberede ti o ki je ke eyan o goke eyan ma jara igba ni gbo mi dada eni ti o le gba o to pe ko ma lo sibi to go re o ti jade o ku sowo re ma duri daya eni ara ka bodi ini faka mo pa da se gbogbo owo to lo le goke to lo ma re o le jeyan loruko Jesu owo je ma bina o ma bina o ma gbe o to ba bo mo ma re dani abi ko mo aworan re ani omo ologo ni e mu dani ka jo gbadua o gboro si ati ori ile ma je mu yen o to fe se loke pe ba toju ebo ka jo gbadua adua igbedi deni 70 days bako la o fi gba loruko Jesu wa ri adugba o te ba dara fun o gbagbe a bible class eto ma bere ni on the first bible fire class on the 4th of November lo ma bere titi ni on the 30th of November ja jo pade ka jo gbadua a form mi si lo lowo ni headquarters iwo to ba wa lokere ma bo form siwa olooro fa ti gba ni November 1 2 or the 3rd lo close to the program ti lo to ba ti the 3rd o ti close ni e mura babo ka jo pade ko
ko wa je ko go e ko wonu ina ororo ori re je ko wo inu ina adura ki o ba le jade ki wa to da o gboro line koja mo so fun o ni oruko oluwa to da aye ati orun ogo ra jade o ma bere la go mejo la ro a de ma pari ni ago mere ni role full time ni loruko yi itara yi pada wa de se bi oba o de dara fun o mo lo dara fun o ara anugba o da yo yes oluwa wa send the message sorry number 08082088888 loruko Jesus oro ra dayo wa de se bi oba gbadura gbogbo eyin ti eran ise iranse lowo papa eyin tan so re maje mo yin mo ti bere awa tadura yin be se ni o lo lowo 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 jo meta la fu ma gba ta fu ma wo on the one be ni o lo lowo lowo adura ti mo ngba ni koko ati ni gbangba loruko Jesus o ma gbe odide amen e kan so pe ewo lo re maje mo be ni be la ma so ni ososu ta fi setu awon ni radio wa eyin le se olorun mi to de gbe owo re soke loruko Jesus owo re yen o ni wale ori kan egberun kan ni ta fi support program yi bo fe ko make sure pe iwo na je okan ninu awon alajo pe ninu program yi ni osu yi be ni adu ojo meta gbako la ma gba ko to di on the one awon eyan ti bere sinsan lati ana nitori pe ati mo pe majemu ni majemu olorun to fi pe ise iranse yi loruko Jesus a fi gbe aye e soke ayo kuro nu ogun ori ase fun won Jesus oluwa wa amen number na sile 30 32 67 0285 Mustafa Solomon Moslem agbe jade ni First Bank loruko Jesus ogo ya jade era wora tan amen da me wa bo gbadua orun ibukun orun ibukun orun ibukun o ma si fun o ko ra je o ma pare o de dara fun o ejo lojo bi o ni mo gbadua fun aye yin afo be wo ra fo aye yin dara o ko yin bale o se ase o Jesus oluwa wa happy birthday and happy wedding anniversary eja kore fun won Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Jesus ori anugba. Amen. Se ya pere ba gbo esi mimo. O miye egbe soke. Garu bi na lahu da faura bastelia. E marwa Allah uta padwa. Mo ra se jade ani agbara Olorun. To si si agbara bi iwo ba gbagbo. E gbo ohun Oluwa ni enu mi. O mi yen yi pada o ya o di eje Jesus yo si si agbara yo si si agbara yo si si agbara yo si si agbara o ko si si agbara omo bere yen o ma bi ma lowo ma ni o gbiyanju lati bi omo nu e won ni o ba so praise fun ni o so di gbogbo yen lo gbo gbangba lo ti sele ni o so di won bi afike si abe si abe fun omo na sugbon nigba ti won gbagbo won ni won bere pe ta lo nlo soji se bi oba won na won lo won de gbe oru jade won de bi mo si gbangba omo to so pe se lo gbe bo e gbo mi bi won ba gbagbo bo lo bi owo re o ma si se miracle yes wonder yes wonder yes wonder yes wonder o gba fuje to ti je e bo to ti je lai mo bi o ya pare ara bale o ti ra adugba Jesu oluwa wa amen o ju se nikan so Starlight Junction beside NNPC Longbomo Show. Iwo gangan le ri kan ma bo.